E pele baba. Eh baba. Ako ojuma. E wa. Se dada le wa. A dupe Olorun. Ah, asiku gbe itori mo ri apere pe Musulumi ni. Be. A dupe Olorun. Alhamdulillah. Bi ase wa yi eyin ma ngbawe abi. Ah, ngbawe o. E ngbawe bayi. Be ni ngbawe. Pelu bi ase wa yi. Be. Ah. Oluwa seun. Alhamdulillah. Alhamdulillah. Eh, ka to ma lo. Se le daruko yin fo wa. Oruko mi ni Abdulrafi. I call a lot of Oloje. Ilu wo la wa yi baba? Ilorin ni. Oloje ni Ilorin la wa yi. Bẹẹni. Olorun ni da wa laamu. Amen. Eh, eyin eyan wa. E le mai ti mo kini a nba bo abi kini a nba lo. Lakoko oruko mi ni Damilari Akanbi Atakoro. Mo ki gbogbo eyan ara le. O ki wa ku aro e ka san e ka le ni gbogbo kibi ti e ba tin layo lafani ati gbo wa abi lati mo wo wa mo ki ni pe e ku ojumo o mo si gbaladura fun ni kaluku wa pe idamu o kere tabo tobi olodumare ni gbe ba gbogbo wa o olorun ati si je ko ri be olorun a je ka se be eyan ara mi mo sadede ni mo gba ipe baba mi yi ni mo si wa gba ipe won o gbiyanju lati yoju si won bí mo ṣe wá yọjú sí wọn yẹn wá fi àwọn ọ̀rọ̀ kan tó mi létí nípa condition tí wọ́n wà yìí wọ́n làwọn fẹ́ ká ṣe fídíò ìsọmọláyé láti fi wá àánú ọlọ́run tí ó mọ̀ jẹ́ láti fi wá àánú ọlọ́run bóyá a lè rí onísábàbí nínú àwọn ọmọláyé tí wọ́n lè ràn wọ́n lọ́wọ́ lórí condition yìí ṣùgbọ́n ẹnu oníkànbáyìí láti ń gbọ́ ọ̀hún ṣùgbọ́n fẹ́ gbìyànjú láti béèrè àwọn nǹkan kan lọ́wọ́ wọn tí wọ́n lè ṣe àlàyé lẹ́kùnrẹ́rẹ́ lórí condition tí wọ́n wà yìí lórí ipò tán wà yìí bóyá a lè mọ̀ nípa rẹ̀ sí. Bàbá wa Abdulrafi, tí mo bá fẹ́ béèrè lọ́wọ́ yín, ó ti tó bí ìgbà wo gan tí ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀ àti pé báwo gan ló ṣe ṣẹlẹ̀ bẹ́ẹ̀ sì wà ní orúkọ yìí. A dúpẹ́ fún Ọlọ́run. Ní 2014, àwẹ̀pọ̀ mẹ́ta. Ṣé n tẹ́ ẹ sọ ni pé nínú àwẹ̀ bákan náà ni àjò Allahu Akbar. Inú àwẹ̀ náà ni ó tún wá lọ́lọ́run kádàrá pé à ń ṣe nǹkan tí à ń ṣe yìí. Bẹ́ẹ̀ni. 2014 àwẹ̀pọ̀ mẹ́ta náà ni ń lọ wáàsí Lailatu Al-Qadr Afa Sulaiman Faruq Oníkìjìpa ní Èkó. Alhamdulilayi. Bẹ́ẹ̀ni. Allahu Akbar. So Ọlọ́wa ní accident dé. Kì í ṣe mi nìkan ni mo wà nínú mọ́tò bọ̀ mi nìkan ni accident yẹn àfẹ́tì púpọ̀. Ó sì àfẹ́tì spinal cord mi. So ìgbà yẹn wọ́n ní wọ́n ó ṣe operation bọ̀ strike wà. Tura Nàìjíríà nígbà wọn. Ní 2014 yẹn. Bẹ́ẹ̀ni. So nínú ìgbìyànjú wọn lè fẹ́ sọ operation. Bẹ́ẹ̀ni. So wá gbọ́ sí táìmù tí strike wà. Kò wá jẹ́ kí operation yẹn wáyé. Operation yẹn wáyé títí owó yẹn fi di pé fi rójútu old mọ́ fi sọ operation ní hospital. So àwọn èèyàn tí àjọ ń lọ àwọn náà wọ́n assist mi níbi owó. So ìgbà yẹn àáfàá sì wá wọn ni wọn rán yẹn sí mi pé àwọn ràn mí lọ́wọ́ ṣùgbọ́n láti gba àwọn ìrìn àǹfààní àti dé ọ̀dọ̀ wọn ìṣì rí wọn. So but accident yẹn wá ṣẹlẹ̀ àtìgbà yẹn ni mo ti wà ń lé torí ìríbi operation yẹn mọ́ kò sówó mọ́ ilé tí mo wá wà so nínú ìgbìyànjú àti gbogbo ẹ̀ so tí náà ni mo fi ń di pé ẹnu ọ̀ba ìrìn tí ń rìn torí ike tí mo dè mẹ́sẹ̀ yìí tí n bá dè mẹ́sẹ̀ n lè dúró láti fi bọ́ síbi irin eléyìí láti mọ fífi rìn tí n bá ti de ike yìí mẹ́sẹ̀ òun ní ọba mi hó di eékún méjèèjì tí òfin lè di pé n ṣubú so òun wà bọ́ sínú ibi irin eléyìí ni wọ́n fi ṣe exercise ní ẹnu passage náà ni ti fi ń rí exercise ṣe. Ṣé rí ohun tí ẹ̀ ń gbìyànjú àti sọ báyìí ni pé mo rọ̀rọ̀ kan dì mí nínú ọ̀rọ̀ yín nígbà tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ ẹni bàbá wa ṣìwà miskinbilai wọ́n mọ̀ sọ̀rọ̀ yìí wọ́n rán yẹn wá wọ́n sì yẹn rán yẹn wá báyìí lọ hospital ṣùgbọ́n láti ìgbà náà láǹfààní àti fojú rinjú pẹ̀lú bàbá. Ní àǹfààní àti fojú rinjú pẹ̀lú wọn kódà tí n bá wá wọn lọ sílé n ò jẹ láǹfààní àti rí wọn sórí mo fẹ́ kàn wá nílé pẹ̀tọ̀ èyí tí ọlọ́run bá ṣe náà ló ṣe é ṣe. So láti 2014 ẹ ti wà báyìí. Bẹ́ẹ̀ni. Tí ẹ ti ń tí àna náà ti wà pẹ̀lú ẹni báyìí. Bẹ́ẹ̀ni. Ǹjẹ́ látìgbà tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀
se bi ipo e se wa na mi abi iya ton de ba die die latara gbeyan tele tele nigba ti sele yi kokko sele so eri keke ni ma joko si eri usia kora tin ba fe toilet mi mo tin ba nto yin mo sugbon ati yaju ati gbugbe e so ye lolorun tun fi ni o debi to de yi sugbon yin ti le da duro ati ire fun ara me eh mo fe beere nkan lowo yin bi e se wa isa je lanfani ati na boya ka so pe bi ibalopo pelu obirin pelu be se wa yi Olorun se n wa die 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 sugbon ko si obirin ni odo me bayi so yawo mi ti ku ni odo me so ti ye nje te lawon mo mo ni awon mo mere eh awon mere re na odo me na ni won si wa ti won lo school abi o awon eyan ba mi ran won ni school awon eyan na na ran mi lowo pelu lewe won ni lilo awon mere re na lo si school oda mo fe ke so ni pato kini te fe lowo awon Nigeria tabi lowo gbogbo aye gan pelu ni pato ti mo fe lowo gbogbo omo Nigeria ati gbogbo kaakiri gbogbo agbalaye ye se pe boya mo fe pe ki eyan ku owo le mi lowo koda ti eyan ba le ran mi lowo pe ka lo bi bayi won toju re nti mo ti e fe pupo junu so ti ye so eni ti o ba wa lanfani ati le se be to wa pe iye ti olorun ba ni won ni te ba fi ran mi lowo ke ti e fi le pada si hospital to di igba ti mo lo si hospital last ni ka to di pe abere awe won ni kin ya photo kan MRS abi nkan na pe photo yen won ni 100,000 okan okan 18,000 so ni won ni ya sugbon ri owo ti mo le fi ya photo ni won ni na la won fi mo operation iye ti o ba je sugba fi kin ya photo won na so ngba tin si ri owo ni mo tun fi wa nile pada so ka to le mo iye ti operation o je afi ke kokko ya won photo mi je ni won wa ni okan 100,000 be ni o pe kan ni 18,000 naira so leyin photo yen ni won sese wa mo iye ti owo operation le je be ni be olorun ni da wa lam ami nje ti se ru awon eto iru eto ti waye lemi ti mo n ba yin se nje ti se ri tele en ti se ri e ti se lati 2014 be en to je ki emi gan ro ke bulo ni n tolorun fe fayona tori e so le kan ko ngba ti sele yi fe sele inu awe ni be ngba ti olorun to wa tari re si ni lokan pe ke to se ru program yi inu awe na lo to bo si o se se kolorun ni n to fe fayo nbe so olorun ni da wa lam eyan mo Nigeria e dakun eyan leyin ju anu e dakun abeyin lo ko olorun abeyin ti e je muslimi pelu ni osu ta wa yi ke dakun en te leyin ju anu ti olorun bukun te fe bukun yan eyin ti olorun saanu te le saanu yan abeyin e dakun a fi titobi olorun a fi beyin a fe gbe na baba yi lowo pelu gbiyanju e gbo gbogbo nkan ti won so omo me ni be labe won looto awon eyan ran won lowo o si ni won ni ri ere ni te bi pa pelu ko si ebi ama alaafia yi lo se koko fun won lo wa lokan won lo mumu laye awon lati 2014 ke yen wo abi ti ki ba se pe yi meni yen jina abi yen to bi se pe are ah komo lonu olorun lodumare iru eleyi olorun ni jo kan enu kokan wa enu to ti wa kan yi na olorun lodumare yo ba wa gbe won dide so e dakun nitori to olorun e mo Nigeria abi ge ba wa sanu baba yi ki e ba wa ran won lowo ki inu won dun ki ayo won ku ko si ohun ti o le sele koda ti olorun ba bukun won pe boya o lagbara ati gbe won travel boya lo si ilu oyinbo lo se toju abi Nigeria wa yi na ba ni ti olorun ba bukun dakun aye wa e sanu fun baba re je ki alaafia won ko pe kawon na o le dide ni kan le dupe fọlọrun kan le yan olorun logo baba nibi ti oro de be emi gba o si ni gbagbọ pe opo ninu awon ọmọ araye opo ninu awon ọmọ Nigeria ti olorun bukun ti olorun saanu tawon gan si ready ati saanu yan e mo fe ke pe aka number yin ati phone number yin mo fe ke pe sita fun eni to ba fe ri mi lati le fidi oro yi mo le lati le fidi oro yi mo le so phone number mi ni 080 080 30 75 75 97 97 58 58
08 30 75 97 58. Number yin yen phone number menu fun eni to ba fe ri mi lati le fi di oro yi mole kile poruko le yin sir ile aikola ni ni oloje nilu ilorin oda ilorin west local government na le wa yi oda sir akan number yin mo fe ke pe won na ke fi sowo sita tori awon ti o fe sa akan number mi Access Bank ni okay 14 okay 55 okay 25 59 19 epele kan si 14 55 25 59 19 o ko wo wa gbe wa yo gbe Rahim Rafiu na ni o gbe wa Rahim Rafiu ona ni o gbe wa o da baba Olorun ni fi yin le ebi na to fi dede asiko yi mo fi gba aladua fi pe Olorun ti mo se alaafia fe da ko ba wa se alekun alaafia fun yin ko ba wa gbe yin dide ati 2014 ta ba so 2014 si se bi odun melo ni ah o ti close to boy awe lo eko kan la ni ah hey awe lo kan la ni ten gba ninu ile Olorun o sanu fun yin ejo e omo Nigeria eyan le ejo anu e ba wa share program yi ko kan awon alaanu eyan ti won le sanu papa julo iru baba wa ti won je almiskin billahi ti olorun kadara pe saba isele yi waye atara pe won lo si bi program ti ru sele fi eyan mo Nigeria ba wa si ere kokan baba ni baba gbiyanju to di ninu oro temi ati baba ti jo so labi aso won je ki mo pe bi emi ije ototo ni won ti reyan si baba yi sugbon to se mo pe ninu aye awo jise kakuku la mole pe won jise olorun ko sanu wa lowo awa labusi baba gbiyanju sugbon won jise awon ti baba ran ni won jise era ko to lo ba kada la pe iru program yi ba le kan baba lara mu mo pe baba o dide sinu ajo yi lati 2014 won lo si bi program baba ni Eko olorun fi kada la pe isele yi sele olorun a je ki o se se olorun a si je ko ro wa lorun ayi wa le yi na e le pe number baba yi won ko bo sasiko ti o lo ni mi na ti olorun kadara pe mo je saba bi fun won lati je bi atokun e je ki fi number temi na sita e le pe mi lati fi se wadi siwaju lati fi okodo oro mule lati fi mu anu wa number temi ni 081 09 07 3332 081 09 07 3 meta 2 kan oni number temi orugo temi le kan si Damilare Akanbi atakuru ni gbogbo aye n pe mi ti won mo mi si adupe lowo eyan mo Nigeria edakun etun ba wa gbiyanju lati share program yi aje ko de bi to ye ko de olorun le se won le je pe si erin ti e ti o wu mi lo ma je saba bi fun baba yi won na share re ma wu lasan jo nitori tolo share re ko da bi o ba ju bi kan soso lo share re sibe ti won ba share re o le je si erin ti e ni fi kan laanu baba yi lara ejo ba wa share program yo je ko lo fa e je ko jade lo daada ka wa laanu ki won ri mari baba yi ko lo ko dakun ko ba wa gbe won dide ko yi si ki won wa ninu ipo bayi lati bi odun bi an soro odun me mokanla me wa siwaju ejo nitori tolorun omo Nigeria e ba ran baba yi lowo igbe mi si wa yi tori olorun ni mo wa se ko do ko to gbe camera dani ti ya wa ise tori olorun lo wa se a gba kobo lori program yi so e dakun tori tolorun abẹrun loko olorun e ba wa share program yi ko le kan wa lanu baba yi lara ejo e ba ran baba yi lowo e ba ran won lowo e je ka won lohun lalaafia kan le dide ni kan le fope fun olodumare so ti won na ba si se olorun a bu ko won lo o so aka na baba ni won ti pe jade yi ko wa si ye kan to kere ju koda ta ba ti e ti ri tesiwaju lori operation awon photo meji tan ni kan wa ye ayi 100,000 epe kan 18,000 epe kan ejo nitori tolorun to ba je pe iyan na ni o ba kokko je step 1 ta le se e dakun a koye kan ye kan o kere ju lati fi ran wa lowo ti e ba gbiyanju ati se ta ba teri rejo to ba kokko ka wo photo yi ti a lo ta ya photo yi o gba bo ya o se se ka wa se eto mi lati fi announce pe yo bayi lo pressure fe lo wa iwo ti o se wo ni na ti agbara re ka gbogbo ntan so yi dakun e je ka ran baba yi lowo ato pressure ati owo photo ati gbogbo e o le sanu wa so ti o ba sanu olorun a sanu won na so ko ju bayi lo baba mo fe ke dupe fun awon omo Nigeria tori o sese kiru program yo to pada waye nitori ti olorun ba ran wa lowo ti a ba bala lo pade ti iru awon owo yi ba pe
ta ya photo tan en ba fun wa ni bill pe iye bayi ni operation ma je o se se ka to program yi se so get mo be ke koko dupe lo wa Nigeria dupe lo gbogbo ma Nigeria ati kakiri gbogbo agbalaye nbi ti kaluku wa Olorun ni je ki kaluku fi aisan dogba wahala ti damo kere to bi Olorun ni fi se dede kaluku ogun tin je banu je fun kaluku Olorun so di dunnu ola hamena ola hamena adupe fun eyan ma Nigeria lekan si Olorun lodumari ko ni fi gbogbo wa le o ko ni da wa laamu abi ka so pe yo ba wa da idamu duro to kan na ko sanu fun gbogbo wa so ese adupe out on the ring o dabo.